Africa Content TV. Thank you, Jesus. I
ìṣẹ́gun. Ikú ọ̀rọ̀ rẹ̀ dà o. That is why we are here. Ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà o. One of the reasons why you're here. Ó ra ìyè aráyé ní ìkòkú. Ó jíǹde lọ́jọ́ kẹta. Ó jíǹde tìyètìyè ló jíǹde sí ìyè ayérayé. Gbogbo ẹni tó yan ìyè kó ká lọ. Isaiah 53 from verse 4 down to 8. Adá lóró àná lẹ́gba nítorí tiwa. Ohun gbogbo tó ṣe yìí ó ṣe nítorí tiwa ni. Àwa ti rìn káàkiri bí àgùntàn tí ò ní olùṣọ́, ṣùgbọ́n nígbà tí Jésù wá tó kú fún wa, àṣẹ dámọ̀, àṣẹ wò, àṣẹ rí. Ǹjẹ́ ìwọ yóò tún kàn án mọ́gi sí pẹ̀lú iṣẹ́ àti ìwà ọwọ́ rẹ? Ronúpìwàdà kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ká lè yọ sínú ìfẹ́ bàbá. Tó bá wá lérò wípé ẹ̀ṣẹ̀ tó dá, ayé tó gbé, ó ti kọjá nǹkan tọ́lọ́run lè dáríjì ọ́ lọ. Má gbàgbé o, he will never leave nor forsake you. Bàbá lè kọ́ ni, kíyá kọ́ ni, fẹ̀gbọ́n kọ́ ni, káàbùrò sáyọ. Ìwọ ni Jésù lèmi mọ̀ o, tí kìí mọ̀. Ọwọ́ èkó nìkan ni mo mọ̀ sáráyé bá ní lá. O ò ní bẹ́ lọ́wọ́ nítorí ẹ̀ bá ẹ láwọ́ ẹ̀jẹ̀ yẹn. Àwọn tó bẹ́ ẹ lọ́wọ́ gan wọ́n tún máa sọ fúnra wọn, ẹ má bọ̀ lọ́wọ́, ọlọ́wọ́ ẹ̀jẹ̀ ni. Ṣùgbọ́n ẹnìkan wà, Jésù lórúkọ rẹ̀, fàáyé ẹ̀ fún. Ọ̀la lè lọ pẹ́ jù, a ò ní pọ̀ níbí ká má lè fàáyé wa fún Jésù. Ọjọ́ alẹ́ ti dé tán, nítorí alẹ́ oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì alẹ́ yàtọ̀ sálẹ̀ ẹlòmíì. Torí náà, accept Jesus Christ as your Lord and personal Savior. That is the only thing I have as a gift to give to you. So give your life to Him. Bye.